is when people will now be coming to come under you and serve you. ìgbà náà ni àwọn èèyàn yóò máa wá sí abẹ́rẹ́ láti máa sìn ọ́. Those are some attributes, some gains that is in when you obtain or when you gain your freedom. àwọn kan wọ̀nyí náà ni ohun àmúyẹ tí ó máa wá nígbà tí ó bá ti di òmìnira tán. Tí ènìyàn ò bá di òmìnira, When a man has not been free, kì í lẹ́nu ọ̀rọ̀ láwùjọ. they cannot talk in the public. Wọ́n kì í pe ẹrú sípàdé. A slave can never be summoned to a meeting. Kí ló fẹ́ sọ? What is he going to say there? Ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ ní Iléṣà lọ́jọ́ kan. An incident happened at Elisha one day. There is a money that they want us to pay. Owó kan wà tí wọ́n fẹ́ kí a san. Where I rented for my family, where they are, because of the work of my wife at Iléṣà. Níbi tí mo gbà fún ìyàwó mi nítorí iṣẹ́ tó ń ṣe nílùú Iléṣà. So they came to us. Wọ́n sọ̀dọ̀ wa. You need to pay for this. You need to pay for this. You need to pay for this. Ó máa sanwó eléyìí, ó máa sanwó eléyìí, ó máa sanwó eléyìí. And I told them, Mo wá sọ fún wọn. it's not our responsibility. Kò ń ṣe ojúṣe tiwa. It's the responsibility of the landlord. Ojúṣe ẹni tí ó nílé fúnra rẹ̀ ni. I said, by the way, we don't know you. Àwọn sọ fún pé àwa ò mọ̀ ẹ́. Then one man said, I am the chairman, landlord association of this community. I said, well done, sir. Ẹnìkan wá jáde ó ní òun ní alága gbogbo àwọn tó nílé ládùúgbò. Mo kì í pé kú ṣẹ́. Nobody brought you to me or brought me to you when I want to take this house. So I don't know you. Nígbà tó dé pé ìwọ kọ́ ni mo bá gbà tí mo fẹ́ gba lé mi ò dá ẹ mọ̀. This is what I'm saying. Oh. Ohun tí mò ń sọ ní eléyìí. They now said that we're supposed to attend the landlord meeting. Wọ́n ní pé ó yẹ kí àwọn náà máa ṣe ìpàdé àwọn tó kọ́lé sí àdúgbò. I now told them, I said, am I the landlord of this house? Mo jẹ́ kí wọ́n mọ̀ pé ṣé èmi ni ó ní ilé tí à ń gbé. I'm not the landlord. Mo lè mi kàn lé ẹni tó ní ilé. So you can't expect me in your meeting. Wọ́n ní pé ẹ má retí mi nínú ìpàdé yín. Hello? Why am I saying that? Kí ni ìdí ẹ̀ tí mo fi sọ eléyìí? I know I am not free. Mo mọ̀ wípé mi ò tí ì di òmìnira. Everybody that have not gained his freedom have a limitation. Ẹni tí ó bá tí ì gba òmìnira ó ní ìdíwọ̀n ibi tó yẹ kó dé. That is it. Òun náà ni. I said, I can't come to your meeting. Mo ní mi ò lè wá sínú ìpàdé yín. Because your meeting is landlord association. It's not landlord and tenant association. Mo jẹ́ kí wọ́n mọ̀ pé ìpàdé tẹ̀ ń ṣe ìpàdé àwọn tí ó nílé ni kò ń ṣe ìpàdé onílé àti àwọn ayálégbé. So when you have no freedom, Nígbà tí o ò bá tì ní òmìnira, there is a limitation. ó ní gbèdéke ibi tí ó yẹ kó dé. Ẹni tí ò lómìnira níbi tó lè jẹun mọ́. If you don't have freedom, there is limited to what you can eat. I don't know, maybe I'm talking to somebody. Mi ò mọ̀ báyẹ̀ mò ń bá ẹnìkan Wọ́n sọ̀rọ̀ bá níbí. jẹun tí ò yẹ kó jẹ, wọ́n máa láṣẹ orí ẹ̀. If you eat what you're not supposed to eat, you will be molested. Ẹni tí ò bá lómìnira bó ṣe wu ayé láyé ń sọ̀rọ̀ sí. For the woman that was not getting a freedom, people will talk to him or her anyhow. Mo fẹ́ ká wọ nǹkan kan nínú ìgbésí ayé àwọn ọmọ Ísírẹ́lì. I want us to examine something in the life of the Israelites. Nígbà tí wọn ò ní òmìnira. When they've not gained their freedom. Exodus chapter 1. Exodus orí kìíní. From verse 11. Nítorí náà ni wọ́n ṣe yan akóniṣiṣẹ́ lé wọn. Ìwọ lọ́mọ interpret. Jẹ́ wọn ọkà náà jọ. Ó yá o. Torí náà wọ́n yan akóniṣiṣẹ́ lé wọn lẹ́yìn ìgbà tí wọ́n ti sọ wọ́n dẹrú tán. Therefore they did set over them taskmasters when they enslaved them. Yes. Now, láti fi iṣẹ́ wọn pọ́n wọn lójú. To afflict them with their bodies. Àwọn tí ò bá ti ní òmìnira. People that have not gained their freedom. Inú ìpọ́njú ni wọ́n máa ń ṣe ohun gbogbo tí wọ́n bá ń ṣe. They normally do everything of their own in affliction. Mo gbàdúrà fún èèyàn méjìlá tó ṣàmì. I pray for 12 people that can say amen. Àti gbogbo ẹ̀yin tí ẹ wà online tẹ́ ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́. And everybody online that are Bí hearing Olúwa ti ń now. bẹ tí ẹ̀mí ẹ̀ sì wà. As the Lord lives and changes now. Àjàgà ẹrú ìnira ó ṣẹ́ lára ẹ̀rọ ni. Amen in the name of Jesus. Mo ní àjàgà ẹrú ìnira ó ṣẹ́ láyé yín lónìí. Amen. Ẹ ó sì di òmìnira. Amen. Ẹ jókòó. Have your seat. Wọ́n yan akóniṣiṣẹ́ lé wọn kí
kí ni iṣẹ́ àwọn kọ́ṣẹ́ láti máa fi iṣẹ́ wọn pọ́n wọn lójú. They chose the task matters for them in order to be afflicting them. kí ni díẹ̀. And why? wọ́n fẹ́ ká mọ̀ pé àwọn ti dẹrú. They want them to know that they have been enslaved. hello. tó o bá ń scott lọ́dọ̀ rẹ̀ kan. When you are squatting with your friend, ǹjọ́ tí wà tí ẹ̀ bá ní ìkùnsínú gbóngbóngbó. when there's a day that two of you will have misunderstanding, tẹ́ ẹ bá ní ìkùnsínú gbóngbóngbó. when you have a little misunderstanding, ọjọ́ yẹn ó lè ní o mọ̀ sùn orí bẹ́ẹ̀dì. that day he or she may not allow you to sleep on the mattress. ó lè ní òun fẹ́ á pè mí nílé òun fẹ́ lọlé òun ò dẹ̀ lé sílẹ̀kùn òun lẹ̀ tó ró lè ń jà ládùúgbò. He may say that I have a call at home and I cannot leave my door opened. àbí bẹ́ẹ̀ kọ́. Is that not so? ó lè ní òun ò tiẹ̀ fẹ́ dáná lónìí. I'm saying òní kan sọ fún òun pé kó wọn má dáná pé léwu máa jóná. he may decide that I don't want to cook today, that Kí la wá one of the fẹ́ jẹ? prophet told him not to cook. lọ́wọ́ wọn kálukú náà ní ọdún wọn kálukú náà wá lé ayé rẹ̀ àti pọ̀jù gan nù yàrá yòó. We are even too much in this room. hello. Hi. ó sáfẹ́ kó o mọ̀ wípé He wants you to know that he is the boss. òun náà ni olórí tàbí ọ̀gá. ẹ̀yin kan ń gbé ayé tí ò wù í níbí. There are some spirit living the way they not supposed to níbi tó ń live. gbé yẹn ò ń gbé ayé tí ò wù ọ́. Where you are living, you are not living. lónìí in the way ọlọ́run mi you yóò mú ọ kúrò nínú ayé bẹ́ẹ̀. live. Amen. In the name of Jesus. wọ́n ní tá a bá ti ń fi àparí iṣu hàn àlejò. I say when you are giving a visitor a sign, mami ọ̀gá o ẹnu ìgàn ọmọ ìjẹ lẹ́nu iṣẹ́ tẹ́sí dé lára ilé kan yìí o nù márùn àbọ̀ ti jẹ mẹ́ta mẹ́. he said out of 5 we've eaten 3. kò yá tí ì jẹ tó mẹ́ta. We have not supposed to have taken up to 3. orí àkọ́kọ́ rẹ̀ orí ẹ̀kejì rẹ̀ orí ẹ̀kejì mami mélòó nù mẹ́ta náà ni. He said that is 3. ó ti ń sọ fún ọ pé alele. They are telling you that the time for you to go. torí pé ó fẹ́ kó o mọ̀ pé you are not belong here o ní òmìnira. Because he wants you to know that you have not been free. nígbà tí èèyàn bá lómìnira láṣẹ bó ti wù. And when a man gains his freedom, you can behave the way you like. hello. Hi. mo wà nínú ilé mi lọ́jọ́ kan. I was in my house one day mo kàn determine pé mi ò tiẹ̀ fẹ́ mi ò nídìí ẹnì kankan. and I determined that I don't want to welcome anybody. mo fẹ́ wà nínú ilé. I mo want to fẹ́ be ka bíbélì mo fẹ́ gbàdúrà. I want to be lonely, I want to read, and I want to pray. kókókó prophet. Somebody was knocking at my door that the prophet. mi ò sí lé o. I told the person that I'm not at home. ẹ prophet ẹ káàárọ̀ o. He said, Prophet, good morning. ẹ káàárọ̀ sà. He said, good morning, sir. wọ́n ti mọ̀ pé tí wọ́n bá ti rí mọ́tò mi níta They know that when they see my motor outside, wọ́n ti mọ̀ pé mo wà lé nìyẹn. they know that I'm at home. mo dẹ ẹ pẹ̀lẹ́ mi ò sí lé o. I told them, I'm not at home. ó ní prophet ẹ̀yin lẹ́mọ̀ ń sọ̀rọ̀ yẹn. He said, Prophet, you are the one talking to ó me ní now. ẹ àní mi ò sí lé. I said, I know, but I'm not at home. mi ò sí lé àbọ̀ náà ni. Is it by force? I said, I'm not at home. prophet ẹjọ ẹ sílẹ̀kùn. He said, Prophet, please open the door. ọgbà nǹkan mi o. I said, I will give you something else. mi ò sí lé final. I'm not at home. Mo ti sọ̀rọ̀ tán. ló dúró. Then he stood there for the while. ó wò kí ó wò lẹ̀. He looked up and down. mi ò kúkú sí lé. And just because I'm not at home. àbí mo wà lé. ń bọ̀ ya ọ lọ. When it was the time, he left. ó tún pẹ́ o pásítọ̀ kan tún dé. Then, when the very soon, another pastor came. mo ti wà nínú àdúrà gbà náà. I was in prayer by that time. wọ́n sì ń gbọ́ pé wọ́n sọ pé tàbá orúkọ Jésù orúkọ Jésù. And I'm calling Jesus' name. téèyàn bá ti wá sọ orúkọ Jésù. téèyàn bá kọjá lọ báyìí yóò sàmọ̀ gbọ́ òrùn pé. When somebody is passing by, he or she will be hearing My Jesus' prophet. name. Wòlíì mi. ọlọ́run ìmọ̀ ká ìmọ̀lẹ́ lónìí. He said, God has called you. ó ní I mi ò met sí you at lé home. o. I told him, I'm not at home. mi ò sí lé o. I told him, I'm not at home. ẹ sílẹ̀kùn jàre. He said, please open the door. irú àwọn àwàdà wo lẹ ẹ̀yin kọ́lẹ̀ ń sọ̀rọ̀ yẹn ni. Say, what type of joking is that? Are you mo not the ní one talking? mi ò sí lé. I told him, I said, I'm not at èmi home. pásítọ̀ lágbájá mọ̀ ni. He said, I'm pastor so. àti kí tó wá ó kálukú ló nílé ẹ̀ máa lọ ilé tiẹ̀. I said, everybody has his or her own house. Go to your house. lónìí Today, mi ò sí lé. I'm not at home. ẹ̀yin lè pé ń gbéraga.
You can call it a pride. bó bá ṣe wù ní la ṣe é ṣe gbàgbọ́ ẹni. I behave the way I like. mi ò sí lé mọ́sọ́ yẹn. I told them I'm not at home. lọ́ba ní ọ̀dà ìgbà wo lẹ́wà wà lé. He said, when will you be at home? mo ní pásítọ̀ orí yín pé. I said, Pastor, I know you have a wisdom. lọ́ba tó bí ọwọ́ aago méje ìrọ̀lẹ́. He said, around 7 p.m. màá ti wà lé. I will be at home. wọ́n ní ọlọ́ngọ́ bá yanjú ẹ o. lọ́ba He lọ. said, God will settle it for us. tó bá jẹ́ pé ilé ọ̀rẹ́ mi kan ni mò ń gbé. And maybe I'm squatting in one of my friend's house. ṣé mo tiẹ̀ gbọ́dọ̀ sọ pé mi ò sí lé. Am I worried of saying I'm not at ọ̀rẹ́ mi ó home? tún jókòó ọ̀rẹ́ lọ́ba sílẹ̀kùn fún àti ẹ̀ ń bọ̀. He said, friend, go open the door for somebody who is coming. lórúkọ olúwa ó di òmìnira. Amen in the name of Jesus. àlọ́ ó di òmìnira. Amen in the name of Jesus. ẹni tí kò ní òmìnira tó lọ yá aṣọ wọ̀. One who has not gained a freedom that is borrowing clothes to wear. so lè complain pálásọ ò lọ. Can they complain that the owner of the cloth has not ironed it? mami kí n wá yá aṣọ kan lọ́dọ̀ yín ní ìsìn pé mo fẹ́ wọ̀ lóde. If I was to borrow a dress from our mother, kí n máa pé bó o lẹ̀ tí ẹ ṣe lọ aṣọ yìí. and I'm not complaining, why can't you iron the cloth? ohun tẹ́ kàn sọ ni pé jẹ́ ń wò ná. You just say, let me examine it. tí máa ilé fún yín padà. Once I can give it to you. kí lẹ́ ṣe ẹ wọnú ilé lọ́nu ntí ẹ lọ mú lọ́sọ̀dì. They say the one that have iron, go to the Oshodi, then you see it there. bẹ́ẹ̀ ni That is it. ẹni tí ò ní òmìnira One that has not gained his or her freedom kò gbọ́dọ̀ complain. must not complain. wọ́n yìí jẹun tó wù wọ́n ohun tí wọ́n bá rí ni wọ́n máa jẹ. They eat whatever they see. ẹ jẹ́ àwọn obìnrin náà lọ ẹ̀ka lè gbàdúrà kiri. And let's examine where we are going. yes. ẹ máa gbọ́ o wọ́n wá lọ fi wọ́n kọ́ ìlú ìṣúra torí pé wọn ò ní òmìnira. Just because they don't have freedom. àwọn gan ò lè kọ́ ìlú fún ara wọn. They themselves cannot build a city themselves. mo rántí nígbà kan I remember the time mi ò ní òmìnira I have not gained my freedom. ní ọ̀dọ̀ pásítọ̀ tí mò ń gbé nígbà náà. With the pastor where I'm squatting, ìyá mà jẹ mí o. I suffered a lot. èmi ni mo mọ iṣẹ́ ẹlẹ́ṣẹ̀ jù. I'm the one who know how to perform ṣé housework. kàtà ṣe nu létí mi ò lè ṣe. There's nothing we are doing at home that I cannot do. wọ́n ń tú irun wọ́n ń dirun kò sí ní tí mi ò lè ṣe mẹ́. To lose hair, to weave hair, there's nothing I don't know how to do. ṣé àpò pé èmi là kọ́ bíi mọ́mì mi. You know, I'm the firstborn of my mother. so ó kọ́ mi ní gbogbo àwọn nǹkan yẹn. So she taught me a lot of things. tó fi dórí à ń dáná oúnjẹ Up to the aspect of cooking at home. mi tí ìrọ́bẹ̀ tí mi ò lè ṣe. There's no type of soup I cannot prepare. títí di bí mo ti wà yín ni o. Up to the time you are still saying. shut up. amen. Amen. that is it. I used to cook for my wife. Mo máa ń dáná oúnjẹ fún ìyàwó mi. tí n bá ti wà around tó bá lọ bí iṣẹ́. When I'm around and she has gone to work. hello. Hi. kò sígbà tẹ́mi àti bàbá lọ tá a bá dénú ilé wọn. There's no time that I and our father Olalo got to his house. no ní Adó gangan. That is at Ado Ekiti. nígbà tí gbogbo àwọn ọmọ mórí ọ̀fẹ́ sì wà rán. When all our mothers were still around, bàbá àlọ́ ló máa dáná. our father Olalo will be the one to cook. hello. a ní ìyá orí ọ̀fẹ́ sinmi lónìí. They say, Mommy Olofe, rest today. sinmi lónìí. Rest for today. oúnjẹ tí gbogbo wa máa jẹ. The food that everybody will eat, bàbá ló máa dá. our father will be the one to cook. àpẹẹrẹ rere ni. And that is a good example. gbogbo ẹ̀yin ọkùnrin onírun mú onírun gbọ̀n. All the men that you got a beard there, bàbá ti fẹ́ yàwó tán. once they marry, pépà ni. mi ò ráyè tí lónìí. I don't have your time today. àríjì aláre àrè àtàntà wà ń bẹ yẹn ẹ bá ń gbé kámẹ́rà sí ọ kojú wọn so amen. Amen. that is it. Bó ṣe rí nìyẹn. ṣùgbọ́n tí mo wá sọ lélẹ́yìn. But what I'm saying is this. mo máa gún iyán I will pound a yam tí ó fẹ́lẹ́ bí etí. that will be very succulent to eat. iyán tí wọ́n máa ń jẹ. The pounded yam that I go to eat. ẹ̀ẹ́gùn tí ó yí débi pé irú mọ́mì tó wà ń bí àtẹ̀mí tá a bá fà báyìí kò ní já. so ẹ gbọ́dọ̀ fodó kan omi ẹ gbọ́dọ̀ fi omi sí láti ilẹ̀ ó dìgbà tó bá rọ pátápátá kẹtó You lè will not put water there and you will pound to the extent that the thing will be very fresh and palatable. gbogbo bí báyìí ó ti máa bó. And all my urine will be ṣùgbọ́n tó paining. burú ni wípé But the
painful part of it is, mi ò ní jẹ nínú iyán náà. I will not eat out of this pounded yam. Hello, mi ò ní ṣe kí ni. I won't be able to eat there Nígbà tí mi ò lómìnira, because I have not gained a freedom. ọjọ́ tí n bá wá sórí ire jù tí n bá máa jẹ nínú ẹ̀. And the most successful day for me that I will eat out of the pounded yam. Yóò jẹ́ àárọ̀ ọjọ́ kejì ìyẹn èwú. That will be the following day, the Ẹ̀yin náà leftover. dẹ̀ ti mọ̀ téèyàn bá jẹ ìyẹn èwú kí ni máa ń tẹ̀lé. So, Mi ò gbọ́ ẹgẹ́ tiẹ̀. Kíni? Sọ ọ̀jẹ̀ yẹn èwúrí ni. Rárá sá kíni? Kọ̀sẹ́ léjì láyé tí ọ̀jẹ̀ yẹn èwúrí. Amen. amen. Mi ò lómìnira. I have not gained a freedom. Èmi ni màá gúnyán. I'm the one to pound. Mo lè lọ ra fùfú. And I can go and buy fufu to eat. Gbogbo àwọn ọmọ tí wọn ló máa jẹyán. And all their children will eat pounded yam. Torí pé mi ò lómìnira. Because I have not gained a freedom. Mi ò lè complain. I can never complain by that time. Ẹni tí ò bá ti lómìnira. Whomever that does not gain his freedom, Wọ́n máa máa sọ gbogbo eléyìí fún ọ. I'm telling you this intentionally Kó o fi mọ̀ kó yẹ kó o gbàdúrà. so that you will need that you ought to pray Kí òmìnira kó lè dé fún wọn for náà. your freedom to come to you. Lónìí, Tonight, mo lè determine ibi tó bá wù mí. I can determine for whatever I like. N tó bá wù mí tí n bá fẹ́ ṣe màá ṣe. Whatever I want to do, I will do. Tí n bá dẹ̀ ní mi ò ṣe nǹkan kan. If I decide not to do anything, Lẹ́yìn mi àtọlọ́run mi. after me and my God, Ọ̀sẹ̀ tó lè mú mi sí. nobody can challenge me for that. Hello. Hi. Torí pé tí dé ìpele kan, Because to a certain stage, mo ti dòmìnira. I've gained my freedom. Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ sì wà. As the Lord lives and spirit Nínú lives, ẹ̀mí àti nínú ara. spiritually and carnally. Ó di òmìnira o. Amen. In the name of Jesus. Ó di òmìnira o. Amen. Àwọn kan wà, wọ́n kó wọn láti Nàìjíríà lọ ìlú òyìnbó. There are some people that from Nigeria, they took them abroad Wọ́n á lọ sọ wọ́n dẹrú lọ́hùn. and they returned them to slaves there. Ẹ̀yin wà bí ẹ̀ máa ní wọ́n wà nílùú òyìnbó. You are here, you will be saying that they are abroad. Whereas bóyá iṣẹ́ aṣẹ́wó, Maybe they are there as a prostitute mọ́ṣúárì attendant, and they are I want boku. àwọn gbóògùn àwọn drug traffickers Àwọn tó máa ń gbé egbògi olóró. ní wọ́n fi wọ́n ṣe. That is what they are doing there. Wọn ò ní lè complain. And they will not be able to complain. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́bìnrin ni wọ́n ti sọ di sex workers. Most of the young ladies have turned to sex workers. Wọ́n á rí n tó dá wọn ní lè ṣe. They will say good things and they will not be able to do it. O mọ̀ pé ìkónilẹ́rù àti ìsìrú ó máa ń jẹ́ kí ènìyàn sọ múra ẹnu. And don't you know that for them to be slave, to be enslaved means that you have lost your sense. A fẹ́ gbàdúrà. We want to pray. Wọ́n fi wọ́n kọ́ odidi ìlú méjì. And they use them to build good 2 cities. Àwọn gan ò sì lè kọ́ ìlú kan fún ara wọn. And they could not build a city for themselves. Tẹ́ ẹ bá wo fíìmù yẹn, If you watch the film, àwọn tí wọn ò lè dá oúnjẹ jẹ sà. they could not even feed themselves. Nínú àìlèjẹ wọn tápá wọn ti tínrín tẹ́sẹ̀ wọn ti tínrín. Nínú ẹ̀ náà ni wọ́n ti ń ṣe wàhálà burúkú. And out of this hunger, that is why they are still laboring. Yes, ẹ kà síwájú mà. Bí wọ́n ti ń pọ́n wọn lójú sí, bẹ́ẹ̀ ni wọ́n bí sí. Wọ́n sì ń pọ̀. Inú wọn sì bàjẹ́. Nínú ìnira, In agony, wọ́n ń bímọ. they are multiplying. Nínú ìnira, In that agony, wọ́n ń gbilẹ̀. they are multiplying. Ẹ sì máa gbọ́ o, And listen, màálù tó bá yọké, if you see a cow that has extra meat or that have a hump, ta ló lèrè? it's gain for who? Màálù gan kì í jèrè kéèrè. Even a cow can never benefit from his hump. Alápàtà ló máa jèrè ẹ̀. And that is the benefit of the Wọ́n bímọ nínú butcher. ìnira. They were multiplying in affliction. Mi ìmọ̀ bóyá wọ́n ti wo ibẹ̀ nísìnyí. Nígbà tí mo lọ ṣe sọjí ní ìdí òro ní Mushin. When I went to Ijoro at Mushin for a revival, Kànáà ńlá kan wà ní ẹ̀gbẹ́ church yẹn. there's a big canal beside the Mi church. ìmọ̀ bóyá ti dé kànáà. Ṣé rí ẹ̀gbẹ́ kànáà yẹn? You see, beside that canal, Ó ní àwọn kan kọ́ ilé sí. and that is where some people build their house. Kí ni wọ́n fi kọ́ ilé? When did they use to build this house? Àbí irú àwọn páànù tí wọn ò lò mọ́.
is all the fairly used iron sheet àwọn aṣọ tálásọ kó dànù. and all the cloth that is not good again àjákù ẹni. and all the mat that are torn. àjákù kí ni mo tẹ́lẹ̀ yìí. carpet. Now the carpet that are torn, ó ní wọ́n fi kọ́ ilé. that is what they use to build their tí houses. ọ̀pọ̀lọpọ̀ pálí. And a lot of cartons. wọ́n dẹ̀ ń gbé bẹ̀. And people are living there. ní ọjọ́ kan One day, ọmọkùnrin kan wá jáde. a man came out. ó wọ trekkers He put on a tracker àti jeans. and a jean. nínú ibì kan bẹ̀ náà ló ti jáde. And it's from one of these houses he came out. ló wá òun àti lady kan. And the man and a lady, ní ọjọ́ jáde báyìí. they came out together. mo wá ká ọwọ́ lérí. Then I was now mo wá amazed. sọ̀kalẹ̀. I came down mo wá lọ pàdé ọmọkùnrin yẹn. and I went to meet that man. excuse me sir. I said, excuse me, sir. ó wá wá. Then he came. mo ní mo rí tẹ̀ ń bọ̀ láti bẹ̀ yẹn. I said, I saw you coming out of that place. mo ní ẹjọ́ ibo lẹ ti ń bọ̀. I said, please, where are you coming from? ó ní that is my house. Ó tún náà wọ́n pé ilé mi náà nìyẹn. my house. Ilé mi. house da. Wọ́n ní ìwé where is the house? eléyìí. This one. mo ò lè kọ́rù ẹ̀ ní oko dádì mi kí n gbénu ẹ̀. They can never build that one in my father's farm and for me to live there. àwa tá à ń gbé inú ilé. We too, we are living in a house. ẹ̀yin náà mọ bí àwọn ẹ̀fọn kànáà ṣe máa rí. You know how Kana mosquito used to behave. bí agolo milk báyìí làwọn ẹ̀fọn bẹ̀ ṣe rí. They are so big like a tin milk. tó bá balẹ̀ àní tó tó burú nínú ọ̀pọ̀lọpọ̀ páálí tí a fi ṣe sí tí a fi ṣe rúùfù tí a fún páànù burúkú tí a fi aṣọ sí ẹlòmíì kíní fúlẹ̀ṣì ìsọjí ọlọ́jọ́ méje kan tó jí kámbì kan olóyún wọ́n tún lọ gbé DSTV GoTV ìsìnmọ́ni. And as worst as the houses are, they still put on DSTV and GoTV there. mo wá sọ fọkùnrin kó lọ ọmọ gbé oko yín ó gbé ju bí tó ń gbé yìí lọ. For you to be living in your village is better than where you are living. tí omi kànáà yẹn bá ń rùn. If that the stinking of that canal àwọn wà water, nínú odidi ilé a máa ti gbogbo window ni. we that are in a good house normally shut the window and doors. látòní lọ. As from tonight, ó bọ́ nínú ìnira sẹ́. amen in the name of Jesus. amen. Amen. wọ́n ń gbé ayé nínú ìnira. They were living in affliction. olóòtú mọ́ wa lára oníbi tá a ti ń ṣayé nìyẹn ó lè rí babe mi ẹ̀ rí babe mi. He say we are part and parcel of it. Can't you see my babe? ó ní bí mo ṣe ń lọ yẹn ó ní mo máa discharge eléyìí ó ní mo ní another babe tó ń See, I'm going to decide this one because I have another babe. abájọ I say no wonder. ndọ́ka mọ́mọ́ omi ó gbé wa àti babe kan lọ. And I know the canal will sweep you and your babe away. wọ́n fi wọ́n kọ́ odidi ìlú. They use them to build bí wọ́n ti ń kọ́ wọn a city. lójú tó. As they were afflicting them. bẹ́ẹ̀ ni wọ́n ń pọ̀ sí. yes. That is how they are multiplying. inú wọn sì bàjẹ́ yes. nítorí àwọn ọmọ Ísírẹ́lì. yes. àwọn ará Íjíbítì sì mú àwọn ọmọ Ísírẹ́lì sí ní àsìpa. ẹgbọ́n wọ́n mú wọn sìn ní àsìpa. They made them serve with rigor. mo sọ tẹ́lẹ̀. I prophesy. ogun lé eyín tó ló dìgbà tó o bá wọ kòtòkó tó padà. The household battle of your hand, I say, until when you get to grave before you òní ló máa borí ogun náà. Amen in the name of Jesus. wọ́n mú wọn sìn ní àsìpa. And they make them walk in rigor. bẹ́ẹ̀ tí ìsìnrú bá sì pọ̀ èèyàn ọpọlọ ò ní ṣiṣẹ́ mọ́. And when the slavery got to a certain stage, even the brain will not work again. kí wọ́n lọ sí chapter 3. Orí kẹta. yes from verse settle amen. bẹ́ẹ̀ni sàn. chapter 3 from verse 5. ó sì wí pé yes. má ṣe súnmọ́ yìí. yes. bọ́ sálúbàtà rẹ kúrò ní ẹsẹ̀ rẹ. yes. nítorí ibi tí wọ́n ẹ gbé lọ dúró. sí verse 7 verse 7. Olúwa sì wí pé olúwa sì wí pé nítòótọ́ nítòótọ́ èmi ti rí ìpọ́njú àwọn ọmọ ènìyàn mi èmi ti rí ìpẹ́jù àwọn ènìyàn mi. tí ó wà ní Íjíbítì. yes. mo sì gbọ́ igbe wọn mo wá gbọ́ igbe wọn nítorí àwọn akóniṣiṣẹ́ wọn nítorí àwọn akóniṣiṣẹ́ wọn nítorí tí mo mọ ìbànújẹ́ torí mo wọn. mọ ìbànújẹ́ wọn. èmi sì sọ̀kalẹ̀ wá láti gbà wọ́n èmi sọ̀kalẹ̀ wá láti gbà wọ́n lọ́wọ́ àwọn ará Íjíbítì lọ́wọ́ àwọn ará íjíbítì àti láti mú wọn gòkè àti láti mú wọn gòkè. sí ilẹ̀ náà wá sí ilẹ̀ rere. ẹgbẹ́ o tí mo bá kẹ́ wọ nìyẹn o. This is what I want you to know. olúwa ni mo sọ̀kalẹ̀ láti gbà wọ́n. He said, I've come down to deliver them. kì í ṣe kó fẹ́ gbà wọ́n nìkan. Not that you want to deliver them alone. náà kí ni ìgbésẹ̀ àkọ́kọ́ tí ọlọ́run
Ọlọ́run fẹ́ ṣe. What is the first step the Lord wanted to take? Kí ló fẹ́ ṣe fún wọn? Ó fẹ́ mú wọn gòkè. He wants to make them to ascend. Àwọn tó bá ní òmìnira, But for people that have gained their freedom, àwọn nìkan ló lè dókè. they are the only people that can go up. Tó o bá fẹ́ gòkè láyé, If you want to go up or you want to ascend in life, o máa ní òmìnira o. you have to gain a freedom. Torí pé ẹni tí ó bá dáṣọ fún ni. Because somebody who is going to give you a Báwo ẹ̀ là á ṣe kí ni o? we check Báwo ẹ̀ la what your máa sin wò? has first. Èmi sì ṣetán láti mú wọn gòkè. Yes. And I'm ready to ilẹ̀ take náà them wá sí up. ilẹ̀ rere. Mo gbọ́dọ̀ mú wọn gòkè láti ilẹ̀ náà wá sí ilẹ̀ rere. Àti Dábìlì ńlá. máa mú wọn kúrò nínú ìnira, máa fi wọn sínú ìtura. I will bring them out of affliction to the place of comfort. Yes. sí ilẹ̀ tí ń ṣàn fún wàrà Sí ilẹ̀ tí ń sàn fún wàrà àti fún oyin. àti fún oyin. sí ibi tí àwọn ará Kénáánì Yes. àti ti àwọn Hítì Yes. àti ti àwọn Ámórì Yes. àti ti àwọn Péréṣì Yes. àti ti àwọn Ífì Yes. àti ti àwọn Jébésù. Yes. ǹjẹ́ nísinsìnyí Ǹjẹ́ nísinsìnyí kíyèsí ìgbà àwọn ọmọ Ísírẹ́lì dé ọ̀dọ̀ mi ìgbé àwọn ọmọ Ísírẹ́lì dé ọ̀dọ̀ mi. èmi sì rí pẹ̀lú Èmi sì rí pẹ̀lú. wàhálà tí àwọn ọba Íjíbítì ń fi wọ́n ṣe. Ẹ jókòó mà. Nígbà téèyàn bá wà nínú òmìnira, When a man is in freedom, òun ni yóò lè gbádùn ayé ẹ̀. that is when he can enjoy his life. Ó ní ìlérí Ọlọ́run yóò lè ṣẹ nínú And ayé ẹ̀. that is when the promise of the Lord can be fulfilled. Ó ní ayé rẹ̀ yóò lè nítumọ̀. And that is why his life will be meaningful. Ìwọ náà nílò kó di òmìnira. You yourself, you are in need of freedom. Ọ̀pọ̀lọpọ̀ yín èyí kan wà bí àìlọ́kọ kò jẹ́ kẹ́ ẹ di òmìnira. There are most of you that lack of husband did not allow you to be free. Àìníṣẹ́ kò jẹ́ kẹ́ ẹ di òmìnira. And lack of good job did not allow you to be free. Ẹlòmíì àìlówó kò jẹ́ kó di òmìnira. Lack of money did not allow them to be free. Ẹlòmíì àìrí ènìyàn ràn lọ́wọ́ kò jẹ́ kó di òmìnira. Lack of helper did not allow them to free. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ló nílò. All these things you are in need. Torí pé nínú ìtura Because out of comfort, ibẹ̀ ni àṣeyọrí wà. and that is where that is accomplishment. Má wàá gbàgbé Don't forget, ẹnìkan ṣoṣo tẹ́lẹ̀ fún ènìyàn ní òmìnira. the only man that can give somebody a freedom, Òun náà ni Jésù Kristi. and that is Jesus Christ. Ẹni tó yẹ kó fi ayé rẹ fún. The one you're supposed to give your life to Ó ní o. is the Ẹ one. bá wo ìgboro nísìnyí àwọn èèyàn wọ́n wà ń gboro káàkiri tá mutí kiri. Look at the town now. There's some people drinking. Ọ̀mùtí gbàgbé ìṣẹ́. Drink and drink to the end of Ọtí the lọ tán. Ìṣẹ́ ò ṣe kí ni. Àwọn tí yóò bá di òmìnira People that will be free, wọ́n máa wá Jésù kan o. they need to seek for Jesus. Dìde dúró. Stand on your feet. Dìde dúró. Rise on your feet. Àdúrà méje ni mo fẹ́ pè I want to call 7 prayer points kí n tó máa lọ. before I will be going. Gbé ọwọ́ ẹ̀ méjèèjì sókè. Raise up your 2 hands. Májẹ̀mú ogun àbákú nínú ayé rẹ. Lónìí májẹ̀mú yẹn kó lana pátápátá. Amen. Ẹ̀yin tí ẹ bá ṣe tán tá a jọ fẹ́ gbàdúrà. You that you are ready, that want to pray together, Mo fẹ́ kó fún ara rẹ láàyè. please give yourself enough space. Ẹ pe orúkọ Jésù lẹ́ẹ̀kan tó. Call Jesus' name once. Ibi tá a ti máa bẹ̀rẹ̀ àdúrà yìí rẹ o. This is where we are going to start. Olúwa kọjá The lọ sí prayer. ìpìlẹ̀ ayé mi. God, go to the foundation of my life. Olúwa lọ sí ìpìlẹ̀ ayé mi. Go to the foundation of my life. Ọwọ́ tí ń ṣiṣẹ́ ìnira fún mi. The hand that is working difficult things, the Olúwa hand of kí ọwọ́ difficult- yẹn láti ìpìlẹ̀. Lord, cut off the life from foundation. Ọwọ́ tí ń ṣiṣẹ́ ìnira nínú ayé mi. One that is afflicting me of the Olúwa of kí the- ọwọ́ yẹn láti ìpìlẹ̀. Lord, cut off the land from foundation. Ọ̀pọ̀lọpọ̀ yín wà nú ogun lónìí. The most of you are in battle today. Nígbà tí mo sọ fẹ́ nìkan mo ní. Ìyá ọkọ rẹ ò ṣàdédé gbógun tì ọ́. I was telling somebody that your mother-in-law did not just arise against you. Ogun ti tẹ̀lé ọ wá láti ilé bàbá rẹ. Battle has been following you from your father's house. Bẹ́ẹ̀ni. Ogun tó tẹ̀lé ọ wá láti ilé bàbá rẹ ló sọ̀yọ́ ọkọ ẹ̀dógún fún ọ. And the battle that followed from your father's house has turned your mother-in-law as Ẹ a fi source of your orúkọ battle. Jésù bí àrá tó. Call just name like a thunder. Olúwa wo ìpìlẹ̀ ayé mi lónìí. Lord, go to my foundation of the beginning of Gbogbo my ọwọ́ life. tó wà nínú ìpìlẹ̀ mi. Every hands in my foundation Tó ṣiṣẹ́ ìnira nínú ayé mi. that is working on the leg of Olúwa my kí life. ọwọ́ yẹn lára mi lónìí. Lord, cut off the Ó yẹ pariwo sọ́dọ̀dọ̀.
ọlọ́run gbọ́ àdúrà jésù olúwa wa. Amen. ẹ jáde wá síta díẹ̀. Please come out a little bit. mi ò ní pe àdúrà kan nígbà méjì. I will not call a prayer point twice. a máa fi yòókù sí ọ̀la. Then we postpone everything till tomorrow. àti àṣekágbá ní alẹ́ sunday. And Sunday's night. lọ́run ra manage mi mo ṣe ń kúrò ń bí everyday ni mo tún lọ ṣe sọ́ọ̀rù ń bí. Every day as I'm living here, I always go to another vigil. òní ìbáyìí mo tún ní all night títí dago 5 àárọ̀. And tonight I'm still going to a vigil till tomorrow's morning 5 a.m. ẹ pe orúkọ jésù bí àrà tó. Call just name like a thunder. olúwa gbé olùgbàlà kan dìde fún mi. Lord, establish a savior for me. ẹni tí ó gbà mí kúrò nínú ìnira tí The mo one ní. that will save me from this affliction. ṣé o lè gbàdúrà ìbáyìí. Can you render this prayer point? ṣé o lè gbàdúrà ìbáyìí. Can you pray now? olúwa gbé olùgbàlà kan dìde fún mi. Lord, establish a savior for me. ẹni tí ó gbà mí kúrò nínú ìnira tí mo The ní. one that will save me from the affliction. ẹni tó tó fún mi ní òmìnira The one that pátápátá. is capable of giving me total freedom. olúwa gbé dìde fún mi níbi tí mo wà. Set them up for me. ó yá ẹ̀ṣọ́ dáadáa. ọlọ́run gbọ́ àdúrà jésù olúwa wa. Amen. mo ti tó nísinmi mo ti tó nísinmi ara ti tó tù mí o ogun ayé mi ẹ wá bìgbà mo ti tó nísinmi. Mo ti tó nísinmi. sọ̀rọ̀. Mo ti tó nísinmi. Ara ti tó tù mí o. Ogun ayé mi àwa bìgbà. Mo ti tó nísinmi. ọwọ́ o jẹ́ gbàdúrà kó o pàtẹ́wọ́ ẹ. mo ti tó nísinmi mo ti tó nísinmi ara ti tó tù mí o ogun ayé mi ẹ wá bìgbà mo ti tó nísinmi. sọ̀rọ̀. Mo ti tó nísinmi. Mo ti tó nísinmi. Ara ti tó tù mí o. Ogun ayé mi àwa bìgbà. Mo ti tó nísinmi. ọwọ́ ẹ wà mo ti tó nísìnyí mo ti tó nísìnyí ara ti tó tù mí o ogun ayé mi ẹwà bìbà mo ti tó nísìnyí Mo ti tó nísinmi. Mo ti tó nísinmi. ilẹ̀ wú Ara ti tó tù mí o. Ogun ayé mi àwa bìgbà. Mo ti tó nísinmi. mo ti tó nísìnyí Mo ti tó nísinmi. ara ti tó tù mí o ogun ayé mi ẹwà bìbà mo ti tó nísìnyí. ó jẹ́ sọ̀rọ̀. Mo ti tó nísinmi. Mo ti tó nísinmi. Ara ti tó tù mí o. Ogun ayé mi àwa bìgbà. Mo ti tó nísinmi. ogun ayé mi ẹwà bìbà mo ti tó nísìnyí. Ogun ayé mi àwa bìgbà. Mo ti tó nísinmi. ogun ayé mi ẹwà bìbà mo ti tó nísìnyí. Ogun ayé mi àwa bìgbà. Mo ti tó nísinmi. ogun ayé mi ẹwà bìbà mo ti tó nísìnyí. Ogun ayé mi àwa bìgbà. Mo ti tó nísinmi. ó yá mo ti tó nísìnyí. Mo ti tó nísinmi. ó yá mo ti tó nísìnyí. Mo ti tó nísinmi. Amen. bí ẹnìkan mú. Hold somebody. ẹ pe orúkọ jésù bí àrà tó. And call Jesus name like a thunder. àdúrà kẹta la fẹ́ gbà yó. This is the third prayer I want to pray. ẹni tí mo dì mú yìí. This man and holding omi ìnira tí ayé fún un mú. the water of inconvenience that the one people have given unto him tí ò jẹ́ or kí her, ayé rẹ̀ ó ní sinmi. that did not allow their life to be olúwa jí ó gbẹ lára ẹ̀ lálẹ́ yìí. let the water be dried off tonight. sọ́kọ́ ọba gbàdúrà dáadáa fẹ́ nìyẹn ó léwu o. If you don't pray for the person, it's very ọgbà dangerous. méjèèjì ló máa dì mú. You are going to hold their two ends. omi ìnira tí ń bẹ nínú omi àtẹ̀jẹ́ rẹ̀. The water of difficulties in their body tí ò jẹ́ kí ayé rẹ̀ ó sinmi. that did not allow their life to olúwa rest. jẹ́ kí omi yẹn ó gbẹ lónìí. Lord, let the water ó yá àdúrà. olúwa jí ó gbẹ dànù. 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 Lord, let them dry off. ọlọ́run gbọ́ àdúrà. Let them dry off. jésù olúwa wá. Amen. bọ́pọ̀lọpọ̀ yìí ti ń gbàdúrà bí olóyún lónìí ó lágbára mú ẹlòmíì
holds another person. mú ẹlòmíì ẹ pe orúkọ Jésù bí àrá tó. Call Jesus' name like a thunder. irúgbìn ìnira tí ń dàgbà lẹ́nu ẹni tí mo dì mú yìí. That the plant of the plant of The seed. because it's that the seed of the difficulty that is growing in the life of the man. irúgbìn ìnira tí ń dàgbà nínú ayé ìwọ ẹni tí mo The dì mú seed of yìí. difficulty that is growing in the life of this wà man. ní Olúwa kó dá iná sún lónìí. That the Lord will ó yá in the àdúrà. name of Jesus. ó yá. irúgbìn ìnira tóhù tó ń dàgbà nínú ayé ìwọ ẹni tí mo dì mú yìí. Olúwa kó finá gbé jáde. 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 Ọlọ́run gbọ́ àdúrà Jésù Olúwa wa. Amen. Mú ẹnì kẹta. Hold the third person. Ọwọ́ akóniṣiṣẹ́ tí ń bẹ lára rẹ. The hand of a taskmaster in your life. Mi ẹni yẹn wò báyìí. Shake the person very Sọ well. pé sọ wà ń bí lálẹ́ yìí. Are you here tonight? Ó jẹ́ gbàdúrà torí pé o nílò àdúrà. You better pray because you are in need of prayer. Bọ́ ọmọ gbàdúrà torí pé ẹni kò gbàdúrà. And don't pray because they ask you to pray. Ọwọ́ akóniṣiṣẹ́ tó wà lára rẹ. The hands of a taskmaster in your life Tí ò jẹ́ kí ògo rẹ kó wúlò fún ọ. that did not allow your glory to be useful for you. Ẹni Ọlọ́run Babalọ́lá o. God of Babalola, Ó yẹ kó gé owó náà lára the rẹ. end from you. Ẹ pariwo sọ́dọ̀dọ̀. Jesus. Father, in the name of Jesus. In the name of Jesus. My Father and my Lord, I pray. The hands of a taskmaster in my life go out in the name of Jesus. Cut off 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 in the name of Jesus. The hand of a taskmaster. Cut off in the name of Jesus. Ọwọ́ akóniṣiṣẹ́. The hand of a taskmaster. Cut off in the name of Jesus. Cut off in the name of Jesus. Cut off in the name of Jesus. Tí ń bẹ nínú àgọ́ ara rẹ. Cut off in the name of Jesus. The hands of a taskmaster. Cut off in the Lónìí name of Jesus. Cut off in the name of Jesus. Cut off in the name of Jesus. Cut off in the àgé name ọwọ́ náà dànù. of We cut you off in the name of Ọlọ́run Jesus. gbọ́ àdúrà. Hands of a taskmaster in my Jésù Olúwa wa. Amen. Gbé ọwọ́ ẹ méjèèjì sókè. Raise up your two hands. Bọ́ọ̀rù Olúwa ní ẹnu mi. Hear the voice of my God or God from your Ọwọ́ mouth. akóniṣiṣẹ́ lára rẹ. All the hands of a taskmaster in your life. Ó jẹ́ pé bí wọ́n ti ń ṣe wàhálà òní ń gbèrè. That as you are laboring is the one that is being rewarding. Bí wọ́n ti ń ṣiṣẹ́ òní ń gbowó. You are laboring is the one collecting money. Ọwọ́ akóniṣiṣẹ́ tó da ilé rẹ rú. The hand of a taskmaster that scatter your house. Ọwọ́ akóniṣiṣẹ́ tó da iṣẹ́ rẹ rú. The hand of a taskmaster that ruin your work. Tí àmì bí àrá nígbà mẹ́ta bá tẹnu ẹ jáde. If you can say amen powerfully 3 times. Lónìí ọwọ́ yẹ kó bá iná jáde lára rẹ. Amen. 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 In the name of Jesus. Ẹ pe orúkọ Jésù bí àrá tó. Call your name like a thunder. Gbogbo ọwọ́ tí ń ni mí lára. Every hand that are afflicting me. Jọ gbàdúrà yìí dáadáa o. Please pray this prayer very well. Ẹ pariwo tó. Shout very well. Gbogbo ọwọ́ tí ń ni mí lára. Every hand of affliction. Wà ní ẹgbẹ́ dànù ní Olúwa wí. Dry off. Says the Lord of hosts. Gbogbo ọwọ́ tó ní ayé mi lára. Every hand that are afflicting me. Ọwọ́ tó ní iṣẹ́ mi lára. The hand that are afflicting my Ọwọ́ wife. tó ní ìdílé mi lára. Hand that are afflicting my Ẹgbẹ́ family. dànù ní Olúwa wí o. Dry off. Ó yá sọ́dọ̀dúà. Ó jẹ́ sọ̀rọ̀. Ó jẹ́ sọ̀rọ̀. Gbogbo ọwọ́ tó ní mi lára. Ẹgbẹ́ dànù ní Olúwa wí. Ọwọ́ tó ní ògo mi lára. Ọwọ́ tó ní àyànmọ́ mi lára. Ọlọ́run gbọ́ àdúrà. Jésù Olúwa wa. Amen. Mo rí ọwọ́ kan. I see a hand. Mo rí pé àwọn èèyàn ń tò báyìí. And I see people are lining up. Mo rí ọwọ́ ńlá kan tó ń block báyìí. But I see a big hand that blocked them. Kò jẹ́ wọn ó kọjá. It did not allow them to pass. Ẹ pe orúkọ Jésù. Call Jesus' name. Ọwọ́ tí ò jẹ́ kí n wọnú ìtura. The hand that hindered me to go to the place of comfort. Wà ní àrá iná sán. He said, thunder of light. Gé ọwọ́ náà dànù. And cut off the hand. Ọwọ́ tí ò jẹ́ kí n wọnú ìtura. The hand that did not allow me to go to the Ọwọ́ tó comfort. ní mi ò ní sinmi. The hand that said, I will not. Àrá iná. Thunder of the Ó yá Lord. gé ọwọ́ náà dànù. Them all. Ẹ pariwo sọ́dọ̀dọ̀.
àrá iná ó yá sọ ọlọ́run gbọ́ àdúrà jésù olúwa wa. Amen. ẹ tí ìgbàdúrà yẹn bẹ́ẹ̀ ni olúwa ti fẹ́. You have not prayed the way I want. ọwọ́ òkùnkùn tó ní mi ò ní dòmìnira. The hand of darkness that say I will not be free. àrá iná gé dànù lónìí. The total of the Lord strike them off. ọwọ́ kí ni mo pè é. The hands of darkness. wá ní mo pàṣẹ lórúkọ jésù mo pàṣẹ pẹ̀lú iná o ọwọ́ òkùnkùn lára mi ẹ̀gbìnà ó yá. Ó pàṣẹ lórúkọ Jésù. Ó pàṣẹ pẹ̀lú iná. Ọwọ́ òkùnkùn lára mi ẹ̀gbìnà. ọwọ́ bọ́ọ̀ ló ṣe ń pàtẹ́wọ́ bí olóyún yìí. wà mo pàṣẹ lórúkọ jésù mo pàṣẹ pẹ̀lú iná o ọwọ́ òkùnkùn lára mi ẹ̀gbìnà. sọ̀rọ̀. Mo pàṣẹ lórúkọ Jésù. Mo pàṣẹ pẹ̀lú iná o. Ọwọ́ òkùnkùn lára mi ẹ̀dùnà. nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ báyìí o ó fẹ́ ṣẹlẹ̀ o mo pàṣẹ lórúkọ jésù mo pàṣẹ pẹ̀lú iná o ọwọ́ òkùnkùn lára mi ẹ̀dùnà. bóyá o. Mo pàṣẹ lórúkọ Jésù. Mo pàṣẹ pẹ̀lú iná o. Ọwọ́ òkùnkùn lára mi ẹ̀dùnà. di ojú ẹ̀ yẹ́pọ̀ wọ̀ yẹn máa rọ́ wà mo pàṣẹ lórúkọ jésù mo pàṣẹ pẹ̀lú iná o ọwọ́ òkùnkùn lára mi ẹ̀dùnà. Mo pàṣẹ lórúkọ Jésù. Mo pàṣẹ pẹ̀lú iná o. Ọwọ́ òkùnkùn lára mi ẹ̀dùnà. mo pàṣẹ lórúkọ jésù mo pàṣẹ Pẹ̀lú iná o. Ọwọ́ òkùnkùn lára mi ẹ̀dùnà. Mo pàṣẹ lórúkọ Jésù. Mo pàṣẹ pẹ̀lú iná o. Ọwọ́ òkùnkùn lára mi ẹ̀dùnà. ó yá ọwọ́ òkùnkùn lára mi ẹ̀dùnà. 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 ó yá iná ńlá wà ló mi lọ o. Iná ńlá wà ló mi lọ o. iná ńlá. iná ńlá wà ló mi lọ o. Iná ńlá wọnú mi lọ. Iná ńlá. iná ńlá wà ló mi lọ o. Iná ńlá wọnú mi lọ. Iná ńlá. iná ńlá wà ló mi lọ o. Iná ńlá wọnú mi lọ. Iná ńlá. iná ńlá wà ló mi lọ o. Iná ńlá wọnú mi lọ. Iná ńlá. iná ńlá wà ló mi lọ o. Iná ńlá wọnú mi lọ. Iná ńlá. iná ńlá wà ló mi lọ o. Iná ńlá wọnú mi lọ. Iná ńlá. iná ńlá wà ló mi lọ o. Iná ńlá wọnú mi lọ. Iná ńlá. iná ńlá wà ló mi lọ o. Iná ńlá wọnú mi lọ. Iná ńlá. iná ńlá wà ló mi lọ o. Iná ńlá wọnú mi lọ. Iná ńlá. iná ńlá wà ló mi lọ o. Iná ńlá wọnú mi lọ. Iná ńlá. iná ńlá wà ló mi lọ o. Iná ńlá wọnú mi lọ. Iná ńlá. Bible senda yín ni mo ṣe ké pọ́ọ̀rì wàsá. gbé ọwọ́ ẹ méjèèjì sókè. Raise up your two hands. láti wákàtí yìí lọ. As from this hour, gbogbo ibi tí ọwọ́ òkùnkùn wà nínú àgọ́ ara rẹ. everywhere the hands of darkness are in your body, mo rán iná síbẹ̀ lọ́wọ́lọ́wọ́. I send forth fire now. ọwọ́ òkùnkùn bí àìsàn. The hands of darkness like a ọwọ́ sickness. òkùnkùn bí gbèsè. The hand of darkness ọwọ́ like òkùnkùn a death. àmúbọ́. And the hand of darkness like a ọwọ́ failure. òkùnkùn promise and fail. The hand of darkness like a promise and lórúkọ failure. olúwa ó yẹ kó bá iná jáde. Amen. In the name of Jesus. mo ní kó bá iná jáde. Amen. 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 Holy Ghost. Hey, fire. mo sọ nígbà kejì And I repeat it the second time. pẹ̀lú àṣẹ olódùmarè. With the authority of the Almighty. gbogbo àwọn òkùnkùn tó ń ṣiṣẹ́ àìrí nínú ayé rẹ. Every hand of darkness that are performing invisible works in your life. tó jẹ́ pé tíṣẹ́ rẹ bá ti farahàn bí kò mọ̀ níjàpá
ìjákulẹ̀ àti àmúbọ́ ni. That anytime the signs manifest is kind of a failure. tí ò jẹ́ kó dé ìpele tó yẹ kó dé láyé. That not allow you to get to the next level in your life. lónìí ọwọ́ yẹ kó laná lára rẹ sí. Amen in the name of Jesus. ó dẹ̀ ti rí àánú gbà. Amen. ẹ pe àdúrà ẹkú méjì ẹ pe orúkọ Jésù. Your prayer remain two. Call Jesus' name. Olúwa Lord, fi òmìnira mú mi débi gíga. use freedom to get me to a higher place. fi òmìnira ṣe kí ni o. ṣé o lè gbàdúrà yìí dáadáa. Can you pray that prayer very well? èmi náà fẹ́ jù báyìí lọ láyé. I myself, I want to be more than this Olúwa in life. nítorí òmìnira rẹ. Lord, because of your freedom. Olúwa mú mi dé ibi gíga. Set ó yẹ sọ́dọ̀dúrà. Father, in the name of Jesus. In the name of Jesus. Lord, because of your freedom, set me to a higher place in life in the name of Jesus. I want to be more than this. I want to be reckoned in the society. I want to be reckoned in the public. Lord, I pray, because of your freedom, set me to a higher place in the name of you Jesus. must suck up. Set me in a base in the name of Jesus. Thank Lord, you, set Holy me in a base in the name of Jesus. in Jesus Set me in a base mighty in the name of we Jesus. pray. Amen. ẹ̀mí Olúwa ní kí gbogbo aká mú owó kan ní ọwọ́ wa. The Spirit of the Lord said we should hold a certain sum of money in our hands. bó bá jẹ́ 100 naira bó jẹ́ 200 naira bó If jẹ́. it is 100 naira or 200 naira, anything. Olúwa ní ká fi gbàdúrà. And God said we should use it to pray. igi ìnira tá a fowó gbìn sínú ayé mi. The tree of inconvenience that they use money to plant into my life. bó jẹ́ 500 ló lè mú bó jẹ́ 200 ló lè mú Any denomination that you have, bó jẹ́ 1000 ló lè mú bó jẹ́ 100 naira bó jẹ́ 200 naira sáàmù má mú 20 naira o. please don't take 20 naira. owó tí àwọn ẹlẹ́bọ ìbá gbà ẹlẹ́bọ ò ní gba 10 naira lọ́wọ́ ẹ o àbí 10 naira ẹbọ òun lè fẹ́ fi 10 naira mi. mo kó tètè jáde síbí máa dúró. ẹ pe orúkọ Jésù bí àrà lẹ́ẹ̀kan. Call your name like a thunder once. igi ìnira tí a fi owó gbìn sínú ayé mi. The tree of difficulty that they use money to plant into my àní life. Olúwa mo rú ẹbọ owó lórí. Say, Lord, I made sacrifice of money. Olúwa this fa morning. igi náà tú pátápátá. Uproot the tree completely. in gbogbo Jesus' name. ẹbọ tí a fi owó rú. Every sacrifice being made by money for me tó tí ayé fi di ìnira fún mi láti gbé. that make life difficult for me to live. Olúwa mo rú ẹbọ owó lónìí. I made a sacrifice of money tonight. nísì márùn owó ẹ máa wọ ná ó ṣe ń ṣe jáde mọ́ mi ná owó yẹn kò sí anybody tó fẹ́ bú ọ. Nobody that want to abuse you. wọ́n lọ́mọ báyé rẹ̀ ṣe ká ọ láàtọ́. You are the one that knows how serious you are with your life. bọ́ igi ìnira tí a fi owó gbìn The tree of difficulty that they use money sí inú ayé mi. into my life. òtòrí èmi náà rú ẹbọ owó lónìí. Because I made sacrifice of money to Olúwa fa igi náà tú pátápátá. uproot the tree. ó yẹ sọ́dọ̀dọ̀. In the name of Jesus. In the name of Jesus. My Father and my Lord, I pray. Every sacrifice that they've used money to plant into my life. Father, my Father and Lord, uproot them completely tonight in the name of Jesus. Every sacrifice Lord, that they have uprooted in my life. That I pray. Uproot them in the name of Jesus. Jésù Uproot them in the name of Olúwa Jesus. wá. Amen. ẹ pe orúkọ Jésù lẹ́ẹ̀kan sí. Call your name once again. ẹbọ tá a fowó rú The sacrifice made by money tí owó fi máa ń sá fún mi. that make money to be scarce for me. wà ní mo fowó ìbàjẹ́ lónìí. I destroy them with kí this ẹbọ money náà kó tonight. parẹ́. Let the ó yẹ àdúrà. Father in the name of Jesus. Father in the name of Jesus. In the name of Jesus. Every sacrifice that they've used money to make that make money to be scarce for me. Daddy, I pray tonight. Let them be destroyed by the Ọlọ́run by the bú hands of àdúrà money and Jésù make the name of Olúwa wá. Jesus. Amen. ẹ pe orúkọ Jésù bí àrà tó. Call Jesus' name like a thunder. Olúwa fi owó bá mi dá májẹ̀mú òmìnira. Lord, make covenant of comfort for me. kó fi owó ṣe kí ni. Use money to make a covenant of comfort for me. jẹ́ ń di òmìnira lórí owó. Make me to get my freedom upon jẹ́ ń money. di òmìnira lórí owó. Give me freedom ó upon yá ó money. yá ó yá ó yá ó yá ó yá ó In yá. the name of Jesus. Father, in the name of Jesus. In the mighty name of Jesus, my Father and my Lord, I pray. Lord, make me get my freedom of money in the name of Jesus. Lord, let me get my freedom of money in the name of Jesus. Ọlọ́run gbọ́ àdúrà Get my freedom of money in the name ní of orúkọ Jesus. Jésù Olúwa wá. Amen. mo sọ tẹ́lẹ̀ lónìí ẹ̀yin èèyàn yìí gbogbo iṣẹ́ tá a fowó parí Every morning be completed or perfected by money. tó sọ yín dẹrú owó That make me to be a slave to money. nítorí pé ẹ na owó sókè lónìí. Because you raise up this money tonight. iṣẹ́ náà kó bàjẹ́ lórí yín. Amen. In the name of Jesus. iṣẹ́ tá a fowó ṣe
The work being perfected by money. tí ò jẹ́ kẹ́ ẹ ní òmìnira lórí owó. That is allowing you to gain your freedom on onífẹ́ money. na owó ìsókè. Raise up the money because you raise iṣẹ́ up the náà kó money. bàjẹ́ lórí yín o. Amen. ẹ lọ di òmìnira. Amen. ní gbogbo ìgbà ẹ ó máa ní owó. Amen. ìbùkún ọlọ́run yóò máa wọnú ayé yín. Amen. ọrọ̀ ọlọ́run yóò máa wọnú ayé yín. Amen. ẹ ó dẹ̀ ṣe àṣeyọrí. Amen. ẹ ó ṣe rere. Amen. ó dẹ̀ ti rí bẹ́ẹ̀. Amen. ẹ wá filẹ̀ ṣé mi ló kàn nílé wa tó máa lálùyọ. Èmi ló kàn nílé wa tó máa lálùyọ. ṣé mi ló kàn nílé wa tó máa lálùyọ o. Èmi ló kàn nílé wa tó máa lálùyọ. ṣé mi ló kàn nílé wa tó máa lálùyọ. Èmi ló kàn nílé wa tó máa lálùyọ. ṣé mi ló kàn nílé wa tó máa lálùyọ. Èmi ló kàn nílé wa tó máa lálùyọ. ọmọ mi gbẹ́rù mi bàbá o. Ilé rọ́nà gbẹ̀gbà. ọmọ mi gbẹ́rù mi bàbá o. Ilé rọ́nà gbẹ̀gbà. oṣó Oṣó tó lóhùn ò pa mí rọ́nà. Àjẹ́ tó lóhùn ò pa mí rọ́nà. Èmèrè tó lóhùn ò pa mí rọ́nà. Àlàbòkà tó lóhùn ò pa mí rọ́nà. ọmọ mi gbẹ́rù mi bàbá o. Ilé rọ́nà gbẹ̀gbà. amen. Amen. àwa tí a jáde lánàá We that we came out yesterday, ẹ máa mú owó yẹn bọ̀ ẹ̀yin oní 2,000 1,000 ẹ máa bọ̀. all the 1,000 and 2,000 naira, please come forward.